Hi guys, welcome to Get Up Life TV. This is where we talk about African culture, traditions and religion. Thank you all for your support, both in cash and in kind. Please, this video is mainly for my Yoruba speakers. Please, because in this video is Yoruba language. So please, for those of you who do not understand Yoruba, I'm very sorry. And if I say I should wait until I do the translation before I release this video, it may not meet up with what we want to, with the message we want to pass across. Okay, so mo kí ẹ̀yin brother mi, sister mi, àtẹ̀yin olólùfẹ́ mi káàkiri tẹ́ máa ń wo fídíò wa. Mo dúpẹ́ lọ́dọ̀ yín o, Olódùmarè a máa ṣàánú yín, àṣẹ o. Ẹjọ́ fídíò yìí ó wà fún update nípa bàbá ojú Olódùmarè. So tẹ́ bá rí ẹ rí pé mo ti ń drop videos tí mo interview tí mo ṣe fún wọn, mo ń drop ẹ̀. Mo wá rí pé àwọn èèyàn message mi pé kí n send the number wọn, and bóyá àwọn tó ṣe ń béèrè number lọ́wọ́ mi bóyá wọ́n ṣe ń join platform wa ni mi ò mọ̀, ṣùgbọ́n mo fẹ́ fi àkókò yìí sọ fún yín pé ní orí page yìí a kì í fi nọ́mbà sílẹ̀ mọ́. Ìdí tá a ṣe bẹ́ẹ̀ ni pé torí àwọn ìrírí tá a ti rí, ìrírí oríṣiríṣi tá a ti rí nígbà táwọn fi nọ́mbà sílẹ̀. At least a ti interview àwọn babaláwo báyìí, wọ́n ti máa tó bí more than 50 babaláwo láti interview. So tàbá dẹ̀ ní kí ká máa drop number a fẹ́ kí page yìí kó dàbí dumping ground fún ibi tí àwọn èèyàn ti ń pick numbers. Tó yẹ pé nǹkan tí ó bá padà ṣẹlẹ̀ àwa náà máa padà máa bá pé orí page yín láti pé babaláwo, orí page yín nìkan báyìí ti ṣẹlẹ̀ o. So a sọ wípé a trust àwọn èèyàn, a trust, ṣùgbọ́n ó yẹ kó ti yé ẹ̀yin náà wípé a rí bákan. So ìyẹn bẹ́ẹ̀. So mo kàn fẹ́ fi lè fún yín ní updates nípa tẹ́ bá fẹ́ connect pẹ̀lú baba Olódùmarè, babaláwo ojú Olódùmarè. Mo kàn fẹ́ tún help yín further ní tẹ́ bá fẹ́ connect pẹ̀lú wọn. Ẹni tó gbé wọn sórí platform program tí wọ́n ṣe tí ayé tí gbogbo tó kìkì ẹ̀ kàn lórí social media ó sì wà ńbẹ̀. Tẹ́ bá lọ wo orí page Ọba Solomon, fídíò yẹn wà ńbẹ̀. So wọ́n dẹ̀ pè nọ́mbà wọn ńbẹ̀, wọ́n pè nọ́mbà wọn ní ibẹ̀. So a ní sọ pé torí pé nọ́mbà wọn wà ńbẹ̀ yẹn ká wá fi nọ́mbà wọn sí orí tọ̀dọ̀ títí wa. Àwa ò fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn kó má di pé bóyá à ń ṣe ojúṣàájú nígbà tá a ti sọ pé a fẹ́ fi nọ́mbà lẹ̀. So a lè sọ pé torí pé nọ́mbà èèyàn kan ti wà níbì kan. So mo kàn fẹ́ fi àkókò ìsọfún yìí tẹ́ bá fẹ́ mú nọ́mbà wọn, ẹ lọ sí orí page ibi tẹ́ ti máa rí nọ́mbà wọn, kẹ́ ẹ mú nọ́mbà kẹ́ ẹ pè wọ́n. Ṣùgbọ́n síwájú sí mo wá fẹ́ kẹ́ tún wá gbọ́ àwọn kan tí mo bá bàbá sọ, bàbá ojú Olódùmarè, nípa àwọn tó ń pè wọ́n. Nítorí àtìgbà tí òkìkí yẹn ti kàn jáde nípa prógráàmù tí wọ́n ṣe ní orí ètò Ọba Solomon ni àwọn èèyàn ti ń pè wọ́n lóríṣiríṣi, wọ́n ń pè wọ́n lóríṣiríṣi. So but mo fẹ́ kẹ́ fi tẹ́ra yín gbọ́ interview tí mo ṣe pẹ̀lú wọn nípa wọ́n ṣe ń pè wọ́n tí nọ́mbà wọn tó ń busy tí wọ́n ráyè gbé call. So ìrìn àjò tí mo lọ sọ́dọ̀ wọn fún, ẹ máa wo fídíò yẹn náà láìpẹ́. Àwọn èèyàn ló rán mi lọ bẹ̀ o. Èmi náà máa, tí mo ṣe gbé fídíò wọn jáde, àwọn tó jẹ́ olólùfẹ́ tọ̀dọ̀ tèmi tí wọ́n dẹ̀ mọ̀ tí mo ṣe máa ń ràn wọ́n lọ́wọ́, or tí mo ṣe máa ń bá wọn ṣiṣẹ́, tí wọ́n mọ̀ bí mo ṣe máa ń bá wọn ṣiṣẹ́, àwọn náà ló rán mi pé kí n lọ bá wọn, bá baba Olódùmarè. Mo dẹ̀ lọ. So nǹkan tí ojú mi rí nígbà tí mo débẹ̀ òun ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wò. So ẹ máa bá mi ká lọ.
Tó ti dáyé tu. Àjọ. So ọ̀dọ̀ bàbá Ojú Olódùmarè mo wá sí báyìí. So mo fẹ́ kàn fi àkókò yìí kàn fi bá ẹ̀yin èèyàn sọ̀rọ̀ ní àárín ìṣẹ́jú díẹ̀. Ìdí tí àwọn ẹ̀yin tẹ́ ń pè wọ́n tẹ́ sọ pé wọ́n ti dá yín lóhùn ìpè yín. So bàbá máa bá yín sọ̀rọ̀ ńsìn. Ẹ jọ̀ọ́ wá bá àwọn olólùfẹ́ yín pè yín ṣùgbọ́n wọ́n ní pé ẹ gbé kọ́ọ̀lù wọn wípé nọ́mbà dẹ̀ ń kọ nọ́mbà busy. Ẹ jọ̀ọ́ ṣé lè ṣàlàyé kan tó fà á fún wọn. Ẹ̀bẹ̀ náà ni màá bẹ gbogbo wọn. Ṣé rí èèyàn ò lè mọ jó ọmọ aráyé jó ni. Láti tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílé èmi fúnra mi mo máa ń busy gan. Ṣùgbọ́n láti ìgbà táwọn èèyàn tuntun ń pè ní ojoojúmọ́ mo dẹ̀ fífá búra. Nígbà míì aago 3 òru ni màá ṣẹ̀ṣẹ̀ lọ sùn. Torí àwọn tó wà nílùú òyìnbó tí mo fẹ́ bá rúbọ àkókò tí àwọn fúnra wọn gan ṣe nǹkan wọn. Wọ́n á ní àkókò yẹn ni àwọn ráyè sí. Màá dẹ̀ ti jí láti aago 4 tí màá ti dé dìfá tí màá ti lọ máa dáfá fáwọn ènìyàn. Àwọn ọ̀gá mi gangan pè mí wọ́n ní pé ṣé mo blọ́ọ̀kù nọ́mbà. Mo ní mi ò blọ́ọ̀kù nọ́mbà. Mo ní busy ló wà. Wọ́n ní busy ló wà pé nǹkan táwọn sọ nìyẹn. Mo ní kò rí bẹ́ẹ̀. Níṣe làwọn ènìyàn tí wọ́n ń pè mí tí irú àná báyìí miss call tí mo rí lórí fóònù mi á fẹ́ tó 400 kí n kàn gé kéré. Iye kọ́ọ̀ tí mo dẹ̀ fúnra mi gbé gan mi lè sọ pé iye báyìí ni. Kò sí ìsinmi. Ẹ̀yin gan lẹ́nu ìgbà tẹ́ dé yìí ẹ máa rí àrídánilójú ẹ̀ wípé kò sí ìsinmi fún ọ̀tá mi. Torí ìdí èyí wọ́n tẹ̀ ní àwọn kan ní mo gbowó wọn. Èmi ò gbowó lọ́wọ́ ẹnì kankan. Torí pé WhatsApp mi message tó wà lórí ẹ̀ ju 4,000 lọ mi mẹ́rin tí mo fẹ́ dá lóhùn gan bẹ̀. Torí ìdí èyí ẹni tó bá ti pè mí direct tí mo bá fẹ́ bá rúbọ ẹ̀ tí mo rí pé ó ti fi owó ìrúbọ ránṣẹ́ màá ní kó tètè message mi ní WhatsApp. Màá tètè bá sọ̀rọ̀ lókè. Màá dẹ̀ ṣe fídíò pẹ̀lú ẹ̀ kó lè rí àrídánilójú pé wọ́n bá òun ṣe ẹbọ òun kí ènìyàn má bàa jẹ̀bi níwájú Ifá. Torí téèyàn bá ṣe èèyàn ó sì yá o. Torí ìdí èyí ènìyàn lè ṣe ènìyàn ṣùgbọ́n kéèyàn má ṣe Ifá ni. Mo dẹ̀ sọ fún gbogbo wọn mo ní èmi ò ní kẹ́ni kankan fi owó ránṣẹ́ sí mi o. Kódà ẹlòmíà béèrè pé èló ni wọ́n ń dáfá. Èmi á sọ wípé iye tó bá ti wù yín kẹ́ fi dáfá. Torí pé Ifá sọ fún wa wípé ṣẹ́ṣẹ́ olóńgó pìrìpìrì àparò dífá fún Ọ̀rúnmìlà bàbá máa jìjà bí ẹkẹ́ káàkiri àgbáyé. Ǹjẹ́ alára dá mi ó sanwó. Ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dú ò lè jà. Ṣẹ́ṣẹ́ olóńgó ajérò dá mi ó sanwó. Ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dú ò lè jà. Ṣẹ́ṣẹ́ olóńgó wọn kì í dáfá ọ̀fẹ́. Ṣùgbọ́n eyekeye tó bá wù ni lẹni lè fi dáfá. Ohun tí mo sọ fún wọn nìyẹn. Bí ohun tí mo sọ fún àwọn tí ó wà lọ́dọ̀ mo ní gbogbo àwọn èèyàn tí wọ́n irú àwọn tó ń pè mí ẹlòmíà náà ti ń pè mí láti Ìjárùn Ìjẹ́fà Ìjéje pé èmi ò gbé call. Màá ní kí lẹ bá ń bẹ̀ á ní busy. Torí ìdí èyí lóòótọ́ ni wọ́n rí mi tí wọ́n ń pè mí báyìí. Tí ọ̀tá ẹni bá kú babaláwo míì náà máa wá lọ. Ẹnu ó dẹ̀ ní láti èèyàn gbọ́dọ̀ dá ẹ̀mí iṣẹ́ ogun ju ẹ̀mí èèyàn lọ. Ìwọ̀nba èèyàn tí mo bá rí tí mo bá lè gbé kọ́ọ̀lù wọn tí mo bá wọn dáfá. Kò dẹ̀ ní dáa kéèyàn ń gbowó olówó kó má ṣe tutù rẹ̀. Òun ni mo ṣe ń dúró nídúró pé mi ò tiẹ̀ fẹ́ lọ sí WhatsApp. Ẹni tó bá ti rí mi pè kó ya pè mí kí n bá dáfá kí n bá ṣe tutù ẹ̀. Òun ni ẹ̀yin gan lẹ́nu ìgbà tẹ́ dé yìí bàbá mi máa rí wípé àwọn èèyàn tẹ́ bá níta wọn kì í ṣe 4, 5, 6. Ẹlòmíì ti wá láti Èkó tó yẹ pé ó sùn. Bàbá mi kan wá tó yẹ pé Àkúrẹ́ náà ti wá wọ́n ti lọ́jọ́ bíi 2 níbí báyìí nísìnyí. Táwọn fúnra wọn sì rí pé iṣẹ́ ni ènìyàn ń ṣe. So bó ṣe rí nìyẹn o. Ẹ bá mi sọ fún èmi ò gbowó lọ́wọ́ ẹnì kankan o. Ẹni tó bá ní mo gbowó lọ́wọ́ òun tí ó bá jẹ́ pé ó fowó ránṣẹ́ sí mi ó ṣeé ṣe kó jẹ́ pé ó ń pe aago mi kó jẹ́ pé busy ni ó kọ. Òun ni o. Lánàá miss call tí mo rí lórí fóònù mi kí n máa kà á lé ní 400 kí n má gé kéré. Ṣé ẹ gbọ́ mi báyìí? Oúnjẹ àárọ̀ kí ọmọkùnrin máa jí jóúnjẹ àárọ̀ kí n máa jóúnjẹ àárọ̀ ní agogo 3 tó jẹ́ pé nígbà tí mo fẹ́ jóúnjẹ alẹ́ agogo 15 minutes after 3 ní òru àná ni mo ṣẹ̀ṣẹ̀ lọ jẹun. Tó jẹ́ pé nítorí pé oúnjẹ ti kú mọ́ mi ò lè já ẹni tí mo fẹ́ bá rúbọ tí wọ́n dúró báyìí tí ẹlòmíì tutù dé tí mo fẹ́ bá ṣe báyìí òun ni mò ń sá káàkiri. Mi wàá mọ ìdí tí èèyàn fẹ́ fi tẹ́ ọmọ aráyé lọ́rùn. Òun ni mo ṣe ní pé
inú mi dùn bá ṣe béèrè yìí o ó dẹ̀ tún ṣojú yẹn ìfura yín náà tún lè fura yín ṣe àrídánilójú sí i bó ṣe rí nìyẹn o. ẹ ṣeun bàbá ẹjọ fáńfà àwọn tó ń wò yín tọ́lẹ̀ tó ń gbọ́ yín ǹjẹ́ wàá ní ìlànà tẹ́yìn rò bíi pé àwọn tí yóò mọ bọ́n ṣe lè kàn sí yín ǹjẹ́ ó ní ìlànà tẹ́lẹ̀ ṣàlàyé fún wọn tó máa ràn wọ́n lọ́rùn láti kàn sí yín. Nígbà mo kọ́kọ́ fún àwọn èèyàn ní second line mi kán máa pè ṣùgbọ́n second line mi tí mo tún fún wọn gan lórí ẹ̀ gan wọ́n ti fẹ́ pe ọ̀tá wọ́n á pè tí ó jẹ́ pé ó máa kú ni torí ìdí èyí ohun tí mo tiẹ̀ rí ń bẹ̀ ni pé àwọn tí mo rí pé wọ́n wà ní Nàìjíríà wà ń bì tí àjọ jẹ́ tájọjọ ń ríra wa ẹni tó bá tọ̀rọ̀ bá kára lára àtọ̀ babaláwo wá wọ́n ní ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló ń sáré làkàlàkà tọ̀ alábẹ lọ ẹni tó bá wà ní Nàìjíríà wa kò síbi tó jìnnà torí tó bá yẹ pé wọ́n ní kẹ́lòmí lọ síbi tí wọ́n ti ń kọrin tí wọ́n ti lọ ń jó ni á wá ọ̀nà débẹ̀ òun ni irú àwọn èèyàn wa tó wà lókè òkun wọn ò lè dédé kú gìrì wálé ẹlòmíì kò níwèé ìgbélùú ẹlòmíì kò ní ààyè níbi iṣẹ́ ẹ̀ irú àwọn yẹn èèyàn lè sáré dá wọn lóhùn kó ṣe gbogbo nǹkan tó fẹ́ fún wọn òun ni ó ṣe dàbí pé aago mi busy tí ó ṣe dàbí òun hàǹkì ó ń ṣe gbogbo ẹ̀ òun ni mo máa ń sọ fẹ́ràn máa ní ẹ gbéra níbi tẹ́ bá wà ẹ máa bọ̀ ní ibi tí mo wà nílùú Ìwòye Ìjẹ̀ṣà èmi ni mo mọ̀ fi Ìjẹ̀bú Ìjẹ̀ṣà júwe torí pé àwọn ènìyàn wọn ò dá Ìwòye Ìjẹ̀ṣà yẹn mọ̀ dáadáa ṣùgbọ́n ìlú Ìjẹ̀bú Ìjẹ̀ṣà jẹ́ àárín ọ̀nà tó jẹ́ pé gbogbo ayé ló dá ibẹ̀ mọ̀ bó ṣe rí nìyẹn o. ẹ ṣe bàbá àwọn kan náà sọ fún mẹ́sẹ̀gì yín lórí WhatsApp wọ́n ní ẹ reply. ó dáa ẹ wo gẹ́gẹ́ bí fún àrídánilójú mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí kẹ́yìn fúnra yín lè bá mi rí ẹ wo WhatsApp mi yìí ẹ wo mẹ́sẹ̀gì tó wà ní WhatsApp yìí ẹ wo over 3,000 plus ni àwọn kan ni mo tún dá lóhùn lóru mọ́jú bẹ́ẹ̀ nínú wọn ẹ wo 3,300 kìíní ló wà ń bẹ̀ ta ni mo fẹ́ dá lóhùn tán nínú àwọn eléyìí tí mo dẹ̀ ń dáfá lọ́wọ́ tí mò ń ṣètùtù lọ́wọ́ àwọn tó bá wá sílẹ̀ ẹnu gan wá rò bí ẹni wọn mọ nǹkan tó ń ṣe ni. ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ báwo ni ẹ ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí ǹjẹ́ nǹkan tẹ̀yin ti rò pé ó máa ṣẹlẹ̀ ni tí òkìkí máa kàn báyìí táwọn èèyàn máa sá wá bá yín. Ifá ni ó ń ṣe gbogbo nǹkan fún ni Ifá tí ó bí èmi fúnra mi Èjì Ọ̀yẹ̀ Ifá ni ó dá gìrì mú ní igbó ó ní igbó là bá ń igbó là bẹ́sì akìrá nìkan jẹ́ ọmọ nínàdúnàdú ládìgbò ládìgbò Èdùmàrè sọmídò nígbò bí ìran àgùntàn ládìgbò ládìgbò Èdùmàrè sọmídò nígbò bí ìran ọ̀gẹ̀dẹ̀ ẹ máa rí i pé tí àgùntàn bá ń rìn kì í dá nìkan rìn bí ẹlẹ́dẹ̀ bá ń rìn kì í dá nìkan rìn agbo ọ̀gẹ̀dẹ̀ náà tá bá gbé ọ̀gẹ̀dẹ̀ ọkàn sí ẹ̀ tá bá máa fi wò ó láàrin oṣù méjì mẹ́ta àbí ọdún kan ibẹ̀ á ti di igbó nílé mi gangan tẹ́lẹ̀ fúnra mi ẹ̀yin gan arí àpẹẹrẹ nígbà tí ẹ wọ bíi igbó níbẹ̀ wọ́n á máa àti àtajá àtẹran àti gbogbo rẹ̀ náà ènìyàn oríṣiríṣi ènìyàn ló ń dúró nílé Ifá torí ìdí èyí Ifá dẹ̀ ti sọ fún wa wípé ohun tẹ́ni bá ti mọ̀ ọ́n ṣe ni kẹ́ni ó máa ṣe Ifá kan sọ fún wa nínú Ìwòrè Àbọ̀gbò Ọ̀rúnmìlà ní òun amọ̀nimọ́ Ifá mo ní òun amọ̀nimọ̀ ó ní kò yẹ kán délé ọdẹ kí wọ́n má bá ẹran ń bẹ̀ torí ohun tá bá ti mọ̀nimọ́ la mọ̀nimọ̀ Ọ̀rúnmìlà ní òun amọ̀nimọ́ Ifá mo ní òun amọ̀nimọ̀ ó ní kò yẹ ká délé alágbẹ̀dẹ ká má bá àdá ká má bá ọmọ owú ń bẹ̀ torí ohun tá bá ti mọ̀nimọ́ la mọ̀nimọ̀ Ọ̀rúnmìlà ní òun amọ̀nimọ́ Ifá mo ní òun amọ̀nimọ̀ ó ní kò yẹ kán délé babaláwo kí wọ́n má bá àrọ̀kẹ́ àbí kí wọ́n má bọ́ pẹ́ àbí kí wọ́n béèrè Ifá kan kó ní òun mọ́ torí díẹ̀ yìí mo ti mọ̀ wípé lóòótọ́ Olódùmarè ló ń pò kìkì èèyàn kò sí ohun tí èèyàn kan lè dá ṣe fúnra ara rẹ̀ ṣùgbọ́n bí gẹ́gẹ́ bí olúwo mi tó kọ́ mi nífá nígbà tí mò ń kọ́fá lọ́wọ́ olúwo mi a máa sọ fún wa wípé babaláwo tó bá ṣe signboard síta pé olè ni pé Ifá rẹ̀ ló máa polongo ẹ̀ débi pé ibi tí mo kọ́lé sí tí mo kọ́ abà mi sí àwọn èèyàn ní pé ibi ìwọ́nu pé kí n gbé nǹkan síta kí wọ́n lè máa fi rí mi mú ní tèmi lóòótọ́ ojú ti ń là báyìí pé ìmọ́lẹ̀ ti ń dé sí gbogbo nǹkan téèyàn ti ń rí tí mo máa ṣẹ̀yẹ̀ ni pé mo lọ ń gbé signboard síta èmi náà padà di olè yẹn náà ni gẹ́gẹ́ bí olúwo mi ṣe máa ń sọ fún wa ńgbà yẹn òun ni ibikíbi tí èèyàn bá ti wù kó wà tí ó bá ti fi òótọ́ sí ohun tó bá ń ṣe èmi ò sọ pé èmi ló lóòótọ́ jù láyé
ṣùgbọ́n ohun téèyàn bá ti ń ṣe tó bá ti fi òótọ́ kún dandan ni bó wà nínú ìwé ìrà wọn á wà débẹ̀ torí Ifá níbi tí ọ̀pọ̀tọ́pìtì bá ti dájà sí ibẹ̀ náà lẹ̀yẹ oko á ti máa bá a ná o. ẹ ṣeun, ǹjẹ́ kí ni ẹ lè sọ ní fún ọba Solomon tó jẹ́ kí tó fún yín láǹfààní láti ṣètò lórí prógrámù? Kì í ṣe pé ọba Solomon fún mi láǹfààní àti ṣètò, ṣùgbọ́n gbogbo nǹkan sábàbí ni gbogbo nǹkan. Àwọn olóyìnbó ń pè ní coincidence. Lóòótọ́ àti lódodo èmi tẹ́ ń wò yìí mo lọ school university graduate ni mi lóòótọ́, ṣùgbọ́n mo study political science ní school, ṣùgbọ́n gbogbo nǹkan àwọn afẹ́ayé wọ̀nyẹn èmi ò rí sí torí pé tí èèyàn bá tún kó nǹkan mi mọ̀ Ifá kó lọ́mọ jẹ́ kó ya wèrè ni. Mi ò lè máa dáfá kí n máa kọ́fá rìn káàkiri ẹ̀kọ́ fá kí n tún sọ pé mo fẹ́ lọ máa tẹ fóònù ṣe káàkiri, mi ò ráyè. Ṣùgbọ́n èmi rí i pé Olódùmarè rí i pé àkókò tó fún yàn láti jẹ́ kí ayé mọ̀ yàn ni òun ni mo rí ń bẹ̀, torí pé ohun tí wọ́n ní wọ́n ṣe yẹn ká ní pé nǹkan tán béèrè yẹn ká ní pé mi ò mọ̀ náà bí ọ̀tá ẹni wá ṣe di yẹ̀yẹ́ káàkiri àgbáyé nìyẹn. Torí di èyí Ifá dẹ̀ sọ fún wa wípé àìgbọ́fá làwòkè kò sífá kankan ní para. Ohun tí wọ́n béèrè èmi ò jáde nítorí owó ẹnì kankan, torí lóòótọ́ ibi tọ́wọ́ ikú bá mọ ló máa fi bọ́jú ara rẹ̀ mọ́. Èmi jáde nítorí pé kí wọ́n má bàa tàbùkù sí ìṣẹ̀ṣe ni, torí pé oríṣiríṣi là ń rí káàkiri. Bẹ́ẹ̀ délé ìjọsìn church míì mọ́ṣáláṣí míì wọ́n á máa sọ pé ẹ má lo nǹkan dúdú o, ẹ má lọlé babaláwo, ẹ má ṣe gbogbo ẹ̀. Èmi á máa sọ fún wọn wípé tó bá yá òtítọ́ á fi ara wọn, torí pé pásítọ̀ tó ní kẹ́ má lo nǹkan dúdú tó gbé kòkò síta tí ó ń jó oògùn tó wá lọ kò mọ́ ṣe lọ́ọ̀sì, ṣé kò ṣe ya báíbù sínú kòkò sínú odó kó gun kó pò mọ́ ṣe kó gbé fẹ́ nìyẹn? Àbí báíbù àbí orí ọ̀ká wà nínú báíbù ni àbí orí èrè wà nínú Quran? Ṣùgbọ́n mo mọ̀ pé òtítọ́ máa fara wọn lọ́jọ́ kan. Oríṣiríṣi ni mo máa ń gbọ́ tẹ́lómíà ní ìṣẹ̀lẹ̀ online báyìí ló ṣe rí òbáyìí ló ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé wọn ò dọ́dọ̀ mi. Mo jìyà kọ́fá lọ́dọ̀ ọ̀gá tó kọ́ mi nífá ni. Ṣé ń gbọ́ mi? Débi pé bí nǹkan wà nínú àjàalẹ̀ tí ọ̀gá mi bá sọ pé báyìí tẹ́ ẹ bá débẹ̀ bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. So ọmọ tó bá ti dúró tó bá ti kẹ́kọ̀ọ́ náà ohun tó bá rí lára ọ̀gá yẹn gbogbo tó ọ̀gá mi máa sọ ọ̀gá ní gbogbo tó ọ̀gá bá ti ń ṣe lọ́mọ ọmọ tó bá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀ ló máa mọ̀. Bó jẹ́ pé nǹkan mi ló ń ṣe nǹkan tó ń ṣe náà wàá kọ́ dandan náà ni wàá mọ̀ ni. Nígbà míì àwọn bàbá wa máa pòwe wọ́n ní ọ̀rọ̀ aṣiwèrè ẹ̀kọ́ máa ń wà ń bẹ̀ nígbà míì. Ṣé ń gbọ́ mi báyìí? Wèrè gan tó rìn káàkiri òde tó bá ṣíyàn létí ńgbà míì téèyàn ò bá gbọ́ ẹnìyẹn ó lè kú sí. Nígbà kan wà ọba Solomoni sọ̀rọ̀ pé irọ́ ni kò sí tó ń jẹ́ orò tó ń jẹ́ kinní kan. Mo ní láti ṣe short video mo wá tag wọn mọ̀ pé báyìí orò wà Ifá báyìí ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí nínú ọ̀rọ̀ nǹkan tí ọba Solomoni ń ṣe ẹ̀kọ́ wà ń bẹ o, ẹ̀kọ́ gidi tó sì jẹ́ pé mo mọ̀ ọ́n dájú pé ohun tí ọba Solomoni ń gbìyànjú àti ṣe wọ̀nyí Olódùmarè náà á san lẹ́san náà lọ́jọ́ kan tó dẹ̀ jẹ́ rere, nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé tí wọ́n bá dá Èjì Ogbè sílẹ̀ báyìí wọ́n á ní láti máa sọ fún Èjì Ogbè ló dá sílẹ̀ nítorí kò mọ̀ ẹni tí ó bá ti rí lásọ fún ẹ kò nílé ẹni tó jẹ́ pé Èjì Ogbè nìkan ni wọ́n kọ mọ́ tó ti sá kò ní dìfá àbí tí ò tiẹ̀ mọ̀ kankan nípa pẹ̀lẹ̀ á dùúlẹ̀ abẹ́sí máa pè gèdè kì í ṣe fálóńkì o. Irú tọ́ba Solomoni ń sọ ìbáyìí tó ń ṣe ní afẹ́fẹ́ yìí á tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ síta. Ìwọ tí o pe àwọn pásítọ̀ tó ní ẹ̀mí mímọ́ ń gbónú ẹ ẹ̀mí mímọ́ tó ń gbónú ẹ yẹn wàá sọ síta àwọn arìbí tẹ̀mí mímọ́ ti ń gbónú ẹ. Ìwọ tó ń dáfá tí òun forí okú ṣèdí okú tó bá yá àṣírí àtú wàá sọ síta. Ìwọ tó sì sọ pé ọ̀sán yìí ló ń pè ọbí tọ̀sán yẹn tó ti rí nǹkan wàá sọ síta. Gbogbo nǹkan wọ̀nyí èmi kàn rí pé ó dàbí modern development ni mo kà sí pé láti jẹ́ kí ìdàgbàsókè ó wà fún nǹkan wa nílẹ̀ wa.
ara àwọn nǹkan tí theories táwọn òyìnbó compound nìyẹn tí wọ́n àwọn òyìnbó ń gbé jáde tí wọ́n fi ń sọ pé òyìnbó ṣe nǹkan báyìí wọ́n ṣe nǹkan báyìí wọ́n ṣe nǹkan báyìí wọ́n ṣe nǹkan báyìí tírú àwọn nǹkan wọ̀nyí tí a bá lè rí àwọn èèyàn láti máa bá wa ṣe kán rí òkodoro òótọ́ nǹkan tó bá yá àwa náà Nàìjíríà wa yìí máa dá gbogbo òkè òkun táwọn èèyàn wá ń sá lọ wọ́n á dúró sílé wọ́n á rí pé nǹkan kan ń jọra wọn tó bó ṣe rí nìyẹn mo dẹ̀ rí pé ohun tí ọba Solomon ṣe ohun tó mú ọgbọ́n wá ni ṣé ń gbọ́ mi báyìí ohun tó mọ́gbọ́n lójú tèmi o torí pé ìgbà tí mo fi kọ́ọ̀lù lẹ̀ tí mo ṣe mo rí pé arákùnrin dẹ̀ ń gbìyànjú o torí pé tó bá jẹ́ pé kò sí fá wọn kì í ẹnìkan ní àbámúdá ihun tó bóyá igi wà nìkan ní ìlú àbámúdá mú lọ́n sọ pé irú nǹkan wọ̀nyẹn Ifá lè máa dá sí àwọn bàbá yẹn ni ẹ dá fásínú tó ń bẹ nínú báyìí wọ́n fẹ́ mọ tó wà ń bẹ ni torí dé yìí ohun tí ọba Solomon ń ṣe ìgbà míì èèyàn lè má kàwé kó ka ọgbọ́n orí ẹ̀ èèyàn míì dẹ̀ lè ka ìwé kó mọ̀ lọ́pọlọ ṣùgbọ́n ohun tí mo rí pé arákùnrin ṣe èmi ò gbà pé ọgbọ́n orí ẹ̀ ló fi ń ṣe ṣùgbọ́n mo rí pé àwọn irúnmọlẹ̀ ló kó sínú ẹ̀ tí ó fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí láti jẹ́ kí wọ́n mọ̀ pé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀ṣe ṣì wà ìṣẹ̀ṣe omi ni pé bóyá Ifá ló ń ṣe gbogbo doctrine téèyàn bá ń ṣe nílé bàbá àti ìyá ẹ̀ ní ìṣẹ̀ṣe ẹni. ẹ ṣeun bàbá ẹ jọba fún àwọn èèyàn tó ń wò yín ní ìwúre ní ṣókí. Olódùmarè á bá gbogbo wa ṣe gbogbo mùtúmù wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà gbogbo wa pátápátá a ò ní bọ́ sọ́wọ́ ikú. Ifá ní apérémọ pété ńlórúkọ tá a pé kú mo ṣe ní wúre wípé gbogbo ojú tó ń wò mí ikú tó yáwọ́ kò ní pa gbogbo wa ọ̀gbàdà nígbàdà orúkọ tá a pààrùn a ò ní fàrùn dégbòra àìsàn tí kò gbóògùn kò ní kọlu gbogbo wa àkísà abẹnirere jẹ́ lórúkọ tá a pòfò a ò ní ṣòfò lórí ọmọ lórí dúkìá wa a ò ní ṣòfò gbogbo tá a kówó lé tó ń da ire fún wa a ò ní ṣòfò níbẹ̀ nígbà tí faníṣáká ni wàá ronú fá jẹ́ ọ̀run àbẹ̀sẹ̀ àwọlé àwúrèbe díwá fún Ọ̀rúnmìlà bàbá lọ́rọ̀ ìjòyè ìbániṣe èrè ajé èrè ọlá èrè ọlà èrè gbogbo tá à ń wá tá ò tí rí ní fá gbogbo gbogbo ẹ̀ Ifá ní ò bá ní ṣe o gbogbo rẹ̀ tá à ń wá gbogbo ẹ̀ Ifá ò bá wa ṣe àwọn aláṣekú bá wa ṣe àwọn alálẹ̀ wọn á bá wa ṣe o àárí bẹ́ẹ̀ á ṣe bẹ́ẹ̀ o lọ́la Ifá Olódùmarè ni mo ṣe ìwúre. ẹ ṣeun bàbá ẹ ṣeun. ẹ já lọ ká lọ bá àwọn ẹrú bọ ẹ. àwọn èèyàn ò ní fẹ́ kí privacy wọn. Dáàdì ẹ má bínú.